Seki are wa mi. Emi lo le to wa da mi duro lataro. O tin reti re. Adi so je mo binu si ni. Awon lori buru kan mo lo da mi duro. Won ba lawon fe mo je se temi. Seki Seki. O si fu wa number ka mo je se re. Je si awon melo. Mo ro pe wo were. Laye laye yin jo te ba tun da mi duro si ba nlo. Mo ro pe fe se re abi yin fe wa la o. Igbo won la ndika. Koko ko gbe ngogo ko lo ladugo ta wa yi Seki ko ni eh to ri ti Seki fi Seki wa ni wa la ma sele ta wa ni o ba sele je I trust you wa la oni si na ni Seki Seki pe ran pan gidi gan ni koda Maran million ko to fi lanu fun Seki laarin iseju kan soso. Se iroyin fi wa wipe akaimoye okunrin lo ti lo lara Seki o bere latori Ahmed Yusuf Joseph ati bebe lo bakan na oni iroyin so fun wa wipe Seki feran ko ma wo sokoto dudu batakupa iborun dudu ati bebe lo lore kore koda eyike yi okunrin ti Seki ba duro ti laarin iseju kan iku ni ki sarun oboro ni ohun lekun rere Seki ti bo ni ko se wo ni wo ko lo wo borun dudu ni ese o pata red o tu wo osu ko to black wo Seki emi o se mo o mi le wa ko arun karun dakun adi sa emi o mo gbo wa lori buku bayi olori buwo ni gbe radio ko ja gbe wo lori buku Seki Seki emi lori buku abi be ni osan re tori gbajumo ti o bo Eyo ko lasan lasan ni o pada fi mu. You dey use your fuksho to play. Sorry Seki. Eh iwo na wo omo okunrin. 70 years old man. Ah. Wo re mi. Owo nbe gbogbo nkan la ni. Mo fe wa. Eh eh. Kamule lo ku bayi. E ba mo pe fe. Ah. Seti kamule. Eyin lo kere ju. Wo. Shey, shey. Nisin ti gbogbo asi wajo le HIV papo bayi, ka mo fe ra wa lo loku. Shey! Oro ti leyin. Seki, o si be wo Olorun. Olori buruku eyan to Olorun ba da. Kile wa nibe?